Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka mọ́kàn. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ̀míbára. Kí náà tún wá nìkan tí a gbé wá lónìí, òun náà nìkan tí a kọ sí ojú bọ́ọ̀dù yìí. A ní introduction to rate, òun náà ni a máa ṣàlàyé ẹ̀ fúnra wa. Àwọn ká tó wá lẹ lọ́mọ bá wa, ẹ ṣe gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Kí náà wá nìkan tí a mọ̀ sí rate? Ẹ yẹ ká wọ́n kà náà gẹ́gẹ́ bí a ṣe kọ síta. A ní rate. A ní a rate is the comparison of two quantities measured in different units. It shows how one quantity changes in relation to another. Nǹkan tí eléyìí sọ fún wa ni wípé rate ó jẹ́ nǹkan tí yóò máa fi hàn wá pé tá a bá gbé nǹkan méjì sí ẹ̀gbẹ́ ara wọn láti máa gbé wọn sí ẹ̀gbẹ́ ara wọn. Wípé àwọn nǹkan méjì yìí tá a bá gbé sí ẹ̀gbẹ́ ara wọn, báwo ni nǹkan ti alákọ̀ọ́kọ́ bó ṣe ní ipa lórí nǹkan ti ẹlẹ́ẹ̀kejì? Àbí báwo ni nǹkan ẹlẹ́ẹ̀kejì bó ṣe ní ipa lórí nǹkan alákọ̀ọ́kọ́? Tá a bá ní ká mú àpẹẹrẹ wá, tá a bá ní bóyá ẹnìkan fẹ́ ra ìwé nísìn, èèyàn fẹ́ ra ìwé márùn-ún. Ká ní ẹnìkan fẹ́ ra ìwé márùn-ún nísìn, 5. Ó fẹ́ ra ìwé márùn-ún, 5 books ló fẹ́ rà. Ṣé àgbẹ̀ 5 books tá a bá ní ẹyọ kọ̀ọ̀kan ìwé yìí ó jẹ́ èlò, ó jẹ́ 100 naira. A jẹ́ pé iye tí ó máa san lórí ìwé yìí kí ló máa jẹ́? Ó máa jẹ́ 500 naira ni ó máa san lórí ìwé yìí. Kó wá jẹ́ pé ìgbà tó wá fẹ́ ra ìwé kò wá ní tó 500 naira lọ́wọ́, ó wá jẹ́ 300 naira lóní. A jẹ́ pé 300 naira tó ní yìí, ìwé tó máa fi 300 naira rà èlò ló máa jẹ́? Ó máa jẹ́ ìwé mẹ́ta. A jẹ́ pé 3 books òun ló máa lè rà. Ìtumọ̀ ní pé ká ní owó tó ní lọ́wọ́ tó bá increase tó bá jẹ́ 500, a jẹ́ pé yóò lè ra ìwé márùn-ún. Tí ó bá wálẹ̀ tó jẹ́ pé 300 lóní, ìwé mẹ́ta ni ó rà. Tàbí tó bá ní lọ́kàn pé àmì tí ẹ̀ ra ìwé márùn-ún mọ́, mẹ́ta mo fẹ́ rà, a jẹ́ pé owó tó máa san ó máa kéré. Ẹ rí i pé méjèèjì yìí ni wọ́n jọ ní ipa lórí ara wọn. Nǹkan tí rate tó fẹ́ sọ fún wa ni yóò dẹ̀ tún máa sọ fún wa kí ni iye tí nǹkan jẹ́, iye tí ẹyọ kan ìwé iye tó jẹ́, á tún máa rí níbi rate. Nǹkan tí a mọ̀ sí rate nìyẹn. Rate wa máa ń gba àwọn oríṣiríṣi ọ̀nà wa. Ọ̀nà alákọ̀ọ́kọ́ tó máa ń gbà wá ni pé a ní example of rate. Alákọ̀ọ́kọ́ ni cost per items, òun náà ni ètí aṣàlàyé fúnra wa. Ẹlẹ́ẹ̀kejì ó ní speed. Speed yẹn ní ìsìn báyìí wọ́n máa ń calculate ẹ̀ ní kilometre per hour, wípé iye tí nǹkan rìn ní wákàtí kan a máa ń calculate ẹ̀. Àbí meter per seconds, wípé iye mítà tí nǹkan cover tó rìn láàrin seconds a máa ń calculate. Bí àwọn tó bá ń sáré tàbí per second wọ́n fi calculate ẹ̀. Tó bá jẹ́ sprint race 100 meter race pé kí ni wọ́n fi calculate meter per second ni wọ́n fi calculate. Another way tó tún máa ń wá ní wages per hour, wípé iye owó tí èèyàn ń gbà ní wákàtí kan, iye owó tó ń gbà ní wákàtí kan. Ṣé pé èèyàn tún lè rate náà nìyẹn, ọ̀nà tó máa ń gbà wá. A wá máa ṣe àpẹẹrẹ ní ẹyọ kọ̀ọ̀kan. Tá a bá mú àpẹẹrẹ alákọ̀ọ́kọ́, tẹ́ bá wò, a ní example 1. Wọ́n ní 4 pencils cost 200 naira. Find the cost of 1 pencil. Wọ́n ní ká wá cost ẹyọ kan. A fẹ́ fi ọkọ̀ ṣe ti alákọ̀ọ́kọ́ yìí tó jẹ́ cost per item. A kàn fi ń ṣe àpẹẹrẹ fúnra wa ni o. Wọ́n ní solution, wọ́n ní 4 pencil at 200 naira. 4 pencil at 200 naira. A jẹ́ pé tá a bá fẹ́ mọ iye tí pencil ẹyọ kan jẹ́, yóò jẹ́ kí ni? Cost yìí o, all over iye pencil ó jẹ́ 200 over 4 tó fún wa ní kí ni? 50 naira. A jẹ́ pé tí èèyàn bá fẹ́ ra pencil ẹyọ kan, 50 naira ló máa ní lọ́wọ́. Tó bá fẹ́ ra mẹ́wàá ńkọ́, 500 naira ni ó ní dání ní. Nǹkan tí wọ́n sọ fún wa nìyẹn. Àpẹẹrẹ ẹlẹ́ẹ̀kejì tí a tó wá máa ṣàlàyé fún wa ó náà lélẹ̀. Wọ́n ní a car travels 180 kilometers in 3 hours. Find its speed. Tẹ́ bá wò tí ẹlẹ́ẹ̀kejì lè speed kilometer per speed tó yẹ pé a máa ń calculate ẹ̀ ní kilometer per hour àbí meter per second. Tó bá jẹ́ sprint race èèyàn máa ń lo meter per second. Tẹ́ bá wá fẹ́ wo irú ilé ní ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n ní a car travel 180 kilometers in 3 hours. Find the speed. Báwo ni a ṣe wá speed? Òun lélẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé speed ó ní formula tẹ̀, but simple formula náà ni tí a náà lè ṣe. Tá bá ní car travel 180 kilometers in 3 hours. Distance to cover láàrin 3 hours ló jẹ́ 180 kilometers. Tá bá fẹ́ mọ iye kìlómítà tó cover
ní àárín 1 hour ó ní túmọ̀ speed yìí pé kilometre per hour yìí pé ká wá iye tó cover ní àárín 1 hour. Ṣé pé ó máa wá jẹ́ iye kilometre tó cover o times iye time tí ó lò tó fi cover ló máa fún wa ní iye tí ó cover ní 1 hour. Ó náà lélẹ̀. Ó máa jẹ́ speed is equal to what? Distance, which is this 180 kilometre all over what? Time taken, which is 3 hours. 180 over what? Over 3. Ó fún wa ní kíni 60 kilometre per hour. A jẹ́ pé 60 kilometre ni ó rìn láàrin 1 hour. Láti pé 1 hour tó fi ní ó ń lo 60 kilometre. Tó bá lo 3 hours, a jẹ́ pé ó jẹ́ 180 kilometre. Ẹlẹ́ẹ̀kẹta ó ní ti ìta sọ ìta ní wages per hour. Tá bá ní wages per hour náà ní example ẹ̀ lélẹ́yìí. A ní a workers earn 6,000 naira for 6 hours. Find the workers wage per hour. Wọ́n ní ká wá iye tí ó gbà láàrin. A ṣe mọ̀ pé wages ó jẹ́ owó tí wọ́n máa ń san fún yàn ní ojoojúmọ́. Wọ́n wá ní ká wá iye tí ó gbà láàrin 1 hour. Láàrin 1 hour ni wọ́n ní ká wá. Tá bá wá wò, a ní workers earning ó jẹ́ 6,000 naira ni ó ń gbà ló gbà láàrin kíni láàrin 6 hours. Tá bá wá fẹ́ wá iye tí ó gbà láàrin kíni láàrin 1 hour. Ṣé mọ̀ máa wá jẹ́ workers earning iye tó gbà all over what? Wages hours tó fi ṣiṣẹ́. Ṣé mọ̀ iye ó gba èlò ó gba 6,000 naira. Ó dẹ̀ ṣiṣẹ́ fún kíni 6 hours, which is 6,000 over 6 is equal to what? 1,000 naira per hour. A jẹ́ pé 1,000 naira ni ó ń gbà ní hours kọ̀ọ̀kan nìyẹn. Ní wákàtí kọ̀ọ̀kan 1,000 naira ni ó ń gbà. A kàn ṣe eléyìí ká kàn fi ṣe introduction fún wa lórí rate. Tí ẹ̀kọ́ wa tó bá máa tẹ̀lé lè, a máa ṣe àwọn workings lórí ẹ̀ tó jẹ́ pé iṣẹ́ yóò tún máa yé wa dáadáa. Ẹ ṣé gan tí ẹ̀ ń tẹ̀lé wa kálọ.